الرحمن الرحيم وبه نستعين أحمد الله تبارك وتعالى وأصلي وأسلم على جميع أنبيائه ورسله وعلى خاتم سيدنا محمد وعلى آله وصحابه وأتباعه وأحبابه ومن دعا بدعوته بإحسان إلى يوم الدين ربنا عليك توكلنا وإليك أنبنا وإليك المصير صدق الله العظيم أدوبة فنلون وبا عليك يولا أين يولون وبا oba tin se to gbogbo agba nlaye oba ajironu kan ike olohun olohun ko lo ba nabi muhammad anabi wo anabi to olohun ran rahmatan lil alamin ko je ike fun gbogbo agba nlaye ike iko tun oba gbogbo awon ara ile anabi iyawo atawon omo atawon omo ke ta mo yu sahaba atawon atele sahaba atan to tele sahaba atun gbogbo awon ahimma patapata lato kidile ninu islam ike olohun olohun ko lo ba awon afa wa tun ko aleko olohun ba wa se won pele pele awon ta wa laye aye na afa wa olohun ba se pele pele ta wa lale kiyama olohun ba wa ken ni ke talikiyama ike olohun olohun ko lo ba awon obi wa awon ti won wa laye atagba ti ga olohun bo ko kan je me awon ta wa lale kiyama olohun ba ken ni ke alkiyama aki jama muslimi ati gbogbo eti tin gbo wa ni gbogbo bi ti ategun eto yi ba nfe de akira wa ko amojuba eto awa ibrahim foundation eyi to fe ma gbinaya ni ile ise ero amije ti okin to wa lori kanle 180 to gbe ejepon leyin yan mo si 105.7 to kale si opopona ipe nilu ofanehi akira wa ko amojuba eto na labe alaga ati oludasile foundation alaji dr abdulwahab akiosola ibrahim olohun ko ba se dada to po fun won olohun ko mo dun lada ko ba salekun rct ati alekun ore won bakan na atun sadura fun akowe agba fun foundation professor usman abdulatif olohun ko ba se dada fun yen olohun ko mo ba dada yin je asadura fun awon khalifa wa khalifa akiosola ekumule lowo khalifa olohun tin ba gbe olohun ni para leyin ile akiosola to kidele olohun ni je baje ilu afa lapapo olohun ma je baje ilu para olohun ti alokan bale nigeria olohun ma ja rogun ni ile agbara yara kulu la wayi ni ile ise elero amije ti oke to wa ni ofa nibi ti awa ibrahim foundation lecture yo ma binaya ni laipe yi ni ile agbara emi ateni keji mi la wa nibi gege bi ise wa adupe fọlọrun to tun fi soro so ati titi asiko yi dr ahmed obakar agbaje osun lakun won wa ni ile agbara pelu mi eba salam salade dr aralokunrin ati lobirin gbogbo mi ti e ti n gbo wa assalamu alaikum wa rahmatullahi wa barakatuh wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh asala fun le se oke oludale se sile giwa le se ati gbogbo osise lati odile lai deni kankan si oye dori olowo botini akede isai to pe wa si ori eto asala fun gbogbo yin olohun ba se dada fun yin gege bi ise wa ni awa ibrahim foundation awon alakale bi mefa na ni bi mefa abi meje lẹ́yìn introduction lẹ́yìn tí mò ń se lọ́wọ́ yìí òun náà ni a lọ síbi kiraatu quran al-karim a gbọ́ ayọ̀kẹ́ nínú al-quran tabako níbi gbígbọ́ al-quran ni mọ́ òun la lọ síbi alábalẹ̀ kẹta tá a mọ̀ sí jawamil kalimi níbi jawamil kalimi yìí gẹ́gẹ́ bí ìṣe wa ní gbogbo wa àtàwọn létí ń gbọ́ wa àtàwọn táwa ní ilé agbára níyìn ni gbogbo mọ́ salapa tete lọ sí madrasatu muhammad ilé kíwà anabi muhammad láti gbọ́ àdífì tòní kí ni anabi tún fi ránṣẹ́ sí wa léyìí tí a máa pe àkọọ́lẹ̀ abala yìí ní gbàǹkọ gbi ọ̀rọ̀ tabako níbi eléyìí òun la lọ síbi alimahadara tó wúlẹ̀ a lọ síbi ìbánisọ̀rọ̀ a gba àlejò wa wọlé olùbánisọ̀rọ̀ wa tòní tí ó ṣe ìbánisọ̀rọ̀ ìpín àkọ́kọ́ ibi ni àwọn olùbánisọ̀rọ̀ tí mo ń láǹfààní láti tẹ́ ní fọ́rọ̀ àwọn ibi tí yóò ti kọ́kọ́ wọlé ọ̀rọ̀ láàrin bíi ìṣẹ́jú 15 eléyìí láti ṣe sí pẹ̀lú òwúlọ́dọ̀ lọ́nà tá fi lọ rí kírun ashri kété tá bá dé lẹ́yìn irun ashri ó ní olùbánisọ̀rọ̀ wa yóò bọ̀ síbi alimọ̀hádára tó àtàníyà apá kejì ìbánisọ̀rọ̀ ibi ni olùbánisọ̀rọ̀ yóò ti nà yẹ tí ó ṣe àlàyé lẹ́kùnrẹ́rẹ́ lórí ibi tí wọ́n ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ kí o tó di abala ìbéèrè àti ìdáhùn gbogbo aráalé akin lẹ́ẹ̀kan ṣe akópalẹ̀mọ́ ọdún ayọ̀ láṣẹ ẹ jẹ́ kí a wà nǹkan fìdílé ká gbọ́ ayọ̀kẹ́ nínú alukóran bismillah lókè lọ àlékún kí alukóran. Alukóran wàjálù lánàá ìmáàmù wà nùrà wà húdà.
Allahumma dhakkirna minhuma nasina wa 'allimna minhuma jahilna warzuqna tilawatahu ana al-layl wa atrafa an-nahar waj'al lana hujjatan ya rabbal alamin amin. Nisin ti ati gbo al-Qur'an tan e je ki atara ya waran sisa ka lo si abala keta ti amusije wa mil kelmi ban ko bi oro e je ki gbo wa ka dide fu ki alowa nkan fi dile ka ma lo si madrasatu Muhammad ile ki wa nabi Muhammad. Dr. Agbaje won ti wa ni kale pe kini anabi to fi ran wa loni ti a ba gbagbe oro ta nsoro lana bi pe gbogbo nkan ta ba fe se al-khushu'u olohun bukata ka paye ohun ka teriba ka si ka oji ara wa gbogbo nta ba se papa lasiko gba ti a ba nkirun lowo irun ti o ni atewo gba lodo Olorun won ti so fun oro anabi ti oro Olorun si tun gbe aya pa ni won tun ka fa ni ana pe irun ti ata o to ti o dun ti o si je atewo gba lodo Olorun ni irun ti o ba ni khushu'u ninu te ko ni ibe Olorun la ba fi ibi ni ibi ta ti sun lana ta ti won lo ri wo awon onawo awon ojupanawo nla fi nla le to la le lo ti iranwo fi ni nti ata o fi to ti o fi dun ti o fi ni atorogba eleyi ni won ti ma yan na ni ana ona kan nla le yan na lana ni ojupana bo la ti le kirun ti o ni atorogba lodolo ni bayi toko ti wa nle ti won tun wa mu oro nabi wa fun lawon ojupana ti a le fi ni ta na fi le di khashi'a mashallah bismillah. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين والصلاة والسلام على أشرف المرسلين سيدنا ومولانا محمد بن عبد الله وعلى آله وصحبه والتابعين لهم بإحسان إلى يوم الدين وبعد. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuhu. Jawami'ul kalim. Afope fun Olorun ti o tun ni ka pade laye ile ni. Alhamdulillah. Ati awa ta nwi ati eyin te ngbo ni gbogbo aye ti a wu ka le wa. Gbogbo nta njo so fun ra wa yi Olorun je ko wulo fun wa. Amen. Ninu esin wa ko wulo fun wa ninu aye wa. Ko wa ja ba nibi ti o ti lere lojo gbe dal kiyama. Ti ya o ba gbagbe a ri wi pe hadith anaba Muhammad sallallahu alaihi wasallam yi ti anya nana re labe jawami'ul kalim ona ni hadith kan ni yi ti anaba Muhammad so fun a wi pe awwalu ma yurfa'u min adhi li umma al khushu'. Akoko nti won o koko ka kuro ninu ijo yi ona ni al khushu'. Ninu irun ko ni si iberu irun ta ma lo ki ko ni si iberu Olorun ninu re mo khushu ti won si won o gbe kuro ni ara irun yi o na ni lubu o ni koko o ni bi igba ti emi wa ninu ara to se wi pe be mi ba wa ninu ara emi o ma jalaye nigba ti o ba ti si emi ninu ara mo ara di oku be na ni awon irun ti a ba nki irun to ba ni khushu'u ninu gege bi Olorun bo se royin awon eni an mu'mini gidi ninu al-Qur'an to so fun wa wi pe qad aflaha lil-mu'minun alladhina hum fi salatihim khashi'un. Olorun la awon mu'mini na won ti jere won na mu'mini wo ni awon to se wi pe ninu run won khashi'un won beru teru ni won ma fi ki irun yen nigba t'Olorun lo pari awon iroyin yi bi se n ba bo o wa debi ti o ti lo pari wa ni wa alladina hum ala salati walladina hum ala salatihim yuhafizun. So awon to se bi pe ninu won moju to irun wakati gbogbo bi ma tin to bayi won se muhafa sotu ala salawat. Nitori na awon onawo nla wa le gba ti a fi le ni ale khushu'u ninu irun ti run wa o fi le je atewo gba ni waju Olorun ati ka akoko ninu e lana ninu hadith anaba Muhammad sallallahu alaihi wasallam e to fi han wa wi pe
إذا أقيمت الصلاة فأتوها وأنتم تمشون ولا تأتوها وأنتم تسعون يعني بيكو إما قلما فن إيرون إتي قلما كودا بوباني دي كين يودي باكو كوتي جي باكو كو سالو على كو سي بوبونتو باية كو سي كو تو ديكو يو على و إيرون كو تي والينو مسالاسي كاليلي so to ba ti wa nu masalasi yo ti e ton ti ti awon sunanu a solat yo ton ti ti si waju ti o ti fi ready kale ele de irun bigba te yan fe jeun to koko wa je awon awon appetizer to wa ko je awon appetizer so awon eleyi ta wa wi a fi sapejuwe ni oro sunanu ta wi oju be lo tori bi pe sunna yi o na ton laaye to tun ni aye to di ni waju Olorun sallallahu alaihi wasallam ni so fun wa adabi ni ta ba ti gbe irun duro e ma ma sare worun ma fatuha e ma bo wa wa antum tamshuna e ra ma rin lo le pele wa ma adrakitum fasallu eyi te e ba ba raka meji meta le ba ni o won ti kikan koja raka meji le ba ni o won ti ki meji koja eyi to ba wa seku fatimu e complete re wala ta tu wa antum tasauna aki sare wonu run giri so fi arabale wasila akoko olele eni o ba fi pelepele wonu to se wipe won jo se takbiratul ihrami ni irun igbolon to bi akoko ta fi worun ti en jo se ara re o bale ninu irun yen ene keji ti a fe wa fi kun leni ona ni wipe bi a ba wa ninu irun an lati kirun bitumanina anabi muhammad sallallahu alaihi wasallam nigba tin ban kirun woni idha salla itma anna fi salatihi hatta yarji kullu azmin ila mawdihi anabi o farabale ninu run re debi wi pe to ba gbogbo egun ara to ye ko settle lori ruku yen yo farabalẹ titi ti egun ara yen o fi ruku ti o fi pada sipo re to ma tun wa gbori soke gbogbo egun ara yo tun farabalẹ ko to di wipe yo tun fori kanle o yato fun irun alaqwa temi alaqwa yada alaqwa ala ti o ma wa kiniki eye nsoka iru orun be oku die ka to anabi si ni sollu kamaro etumuni usolli e ma kirun gege bi eseri bi mo nse kirun awon tira to so ba anabi se kirun o wa ka kire won ko lede larubawa won ko lede oyinbo kodi awon to ti ko lede yoruba pe sifatu salati nabi sallallahu alaihi wasallam google re na be yan ba to te ko sori internet se kirun bawo la nabi se nkirun so ori apejuwe re so eleyi a ni excuse kankan lati mo fi irun wajo ti anabi muhammad sallallahu alaihi wasallam debi wi pe be anabi sallallahu alaihi wasallam ni be yan ba ba nke olori irun gan o gbodo mo kin lo hun ka o gboro mo kin lo hun ka o gbodo mo kin ni to hun ka ninu irun elomi ti wa bi lere to ba kirun tan ni se pe sura wo lo fi kirun o le mo mama ara pe ko se khushu ninu irun ni koda bo se lo kirun o ti mo ninu ebe re pe irun si mo fe ki yi o iru sura bayi ni mo fe fi ki iru aya bayi ni mo fe fi ki to si mo fe mi ara yi pale mo ni lo se pe beyan ba de bi hayatu sajida ibi to ye ko ti fori kanle yo le mo ko ye ko won fori kanle lo gangan bi suratu al-alaq la pe juwe so wa nka ikra bismi rabbika alladhi khalaq a ri pe n to lo pari re ni wasjud waqtari a gbodo se sajida nibe yen be ni tin ba n kirun lo ti o ba lepo nipa arun to ba ka ikra abori pe imamu kan lo le nigba to ke o de ogangan be o le duwo ko mo wo ba ki lo de ki won se so ara won bi ta ti mo pe ta ti ri bi pe a need ka mo idajo nipa esin o niyan eleke ta to je elekeji fun ninu oro teni o na ni wi pe awon afesin won juwe fun wa wi pe to ba dide ko fe lo kirun bayi ki irun yen ni ki bi igba ta so wi pe the last one na lo lo ki to iku fo fi ku ti o si mi mo ara awon to le ran wa lowo ni pe yi ti won o gbe lo pade Olorun yi o je nki daada tori pe na won o kokko yewo
so ti baba nabi bo se ko wa ni sallallahu alaihi wasallam anabi ni udhikuri li mauta fi salati ma ranti iku ninu run re bo ba ti wa ninu run ranti iku oni fa inna rajula idha dhakara li mauta fi salatihi la harijun an yuhsina salatahu wa salli salata rajulin la yazunnu annahu yusalli salatan ghayraha sallallahu alayhi wa sallam. Ah hadisi yi o wa ninu hadisi al-bai'aqi ninu az-zuhdil kabir anabi ni ti oba ti to ba ti wa ninu run re ranti olomo ranti iku tori pe beyan ba ranti iku wi pe to eyi ti a mo ki kan o na mo re la hariyun an yuhsina salatahu o to fun ko se irun yen daada wa ki irun eni ti o daba wi pe ohun o tun ki mi mo leyin re bọlọrun ba ni o ki mi alhamdulillah kona okunrin kan wa sodo aniba muhammad sallallahu alaihi wasallam gege bi afa ninu ibnu majah bo se gba wa ninu hadith abi ayyuba oni ya rasulullah allimuni wa aujis iwa nabi komi komi ni eko bi ma se kirun wa aujis ko si fun mi ni summary se summary re ni o pe opolo opolo ohun o gbe alaye pupo kan summarize summarize fun mi anabi sallallahu alaihi wasallam ninu awon gbanko bi oro ta nabi ma wa so e ba nabi so ra gbe anabi ni idha kumta fi salatik fa salli salata muwaddi'an Allahu akbar idha kumta fi salati to ba ti wonu salata muwaddi'an salli ki salata muwaddi'i irun eni ti dagbere faye Allahu akbar ki irun eni ti dagbere faye so ti lo pade olohun oba re so latara eleyi o fi han wi pe baba n tele iru ilana yi a le ni khusuu ninu irun wa ninu eyi to tun tele to je wasila elekerin o na ni wi pe gbogbo n ta n ba n ka ninu bo ba se pe wo fun ara re lo ba n darun ki to ba n ka fatiha ma fe mi bayi tu mo fatiha lo alhamdulillahi rabbil alamin arrahmani rahim maliki yawmiddin iyyaka na'budu wa iyyaka nasta'in gbogbo awon aya kokan ta nka yi ka ma fe mi ba lo tori pe ba n tin kaun be lọlọhun na ba n tin kaun ninu hadith qudsi lọlọhun ba na n gbi nkan kan tele to ba ni alhamdulillahi rabbil alamin olohun o ni hamida ni abudi eru mi yin mi bo ba tun tesiwaju to tun wa so yi arrahmani arrahim yo tun so wi pe majada ni abudi eru mi gbogbo fun mi eru mi gbe mi tobi e bo olohun ti ma wi lo bi o ti ma wi lo na yen titi muslimi melo lo wa mo ti ma fatiha to fi am le ma tele lo alebu alebu wa lele teyan o ba mo tun ma re alebu ni so to ba wa de o ba wa de bi ihdina siratal mustaqim yo wa so wi pe sa'ala ni abudi wale abudi ma sahala eru mi toro nkan lodo mi abudi ma sahala en to si toro yi mo ti fun idaya olon idaya olon iyyaka na'budu wa iyyaka nasta'in olon ni adabeni wa baina abudi adeun ni laarin mi ateru mi tor oti sadeun wi pe olohun iwo nikan la ma sin iwo nikan la ma wa ran lowo wa sodo re in ta n wi se ba ti wa wi se be lori looto ni koro ati lokan kan so wa nkan mi so wa ore re koja waju olohun lo bo mi elomi ti wo wi pe ipa olohun o kabukata hun ati ko won ni baba asale kan pe ko to sadura ati ko won fi enikan se intermediary laarin ohun atolohun baba wa pari irun wa jade bi si gbogbo awon nta ti se ti irun ta ba ki pelu khushu ai ki irun tan ka wa dide kabi kabi ta tete ma lo fanso wa ila rabbika farqa o ti wu olohun lori pelu irun re bo se ki tan mo wa dide te wo so olohun sadua toro re ton ba nfe lodo olohun le nu awon asipo tolohun mo gbadua o na lawon adua ta ba se dumura kulli salati mafruḍa so gbogbo awon kini wonyi o se pataki ka mura si ni ipari gbogbo awon ti ko letonu awon makiru hatu salat
awon tawon afayesin ti won panupo lori pe da da ninu run ti o le le khushu u lo ti o ni je ka ni khushu ninu re ni ka wa ninu run ka mo run ka han ka mo run ka ko mo sefon ese ninu re o ninu run yi se n to da ninu re ni ka wa ninu run ka mo ta yin ka mo afun yin han ka mo fun yin bi se n to da ninu run ninu re o na ni ki eyin o wa na ko ma fi ko n ba ni rugbon ko ma fa rugbon re sere bayi ko ma fi rugbon sere sawewa abi tubo mu ko ma so ki se n to da ba ba wa ninu ninu run gbogbo nti o ni je ka ni khushuru sallallahu alaihi wasallam sallallahu alaihi wasallam ba ba lo nje nle ta fe je je o to lo kirun ko farabale gbogbo nti o ni je ko fokan bale si bi irun pe je sare kirun kin le tete lo jeun eti foro kan sapoju ilana ipe ni se to ba fe lo ri governor state re se o le mo roka abi ko mo ni waju governor en te ba te de villa ri won gba phone yin ni gbogbo phone e ko bi kan e kan ton na o ko bi kan to e pe ni e mo kirun lo bayi ni ju iseju marun lo pelu excellency iseju marun mo ti won fo mo ti won e lo mi ti de elomi ti de o wa se pe o le odi o le jade papata ni a to wa iwaju oba to da o le ma ri ma lodi odun meji meta la ilaha illallah ha eyan le ma ri ma to odun meji a to wa so ye pe ni waju olohun so ebe answer ti wa ha o ti di pattern pasu igbesi aye wa lo to sugbon bo ba tin lo kirun bayi o n lo si wa e wo to pa answer ti to ba wole lo ba gomina to pa answer ti ti won o gba lowo re to ba wole lo ba council chairman yin o wa n lo bọlọn awon o se tun ko sibi mo sala si bayi wi pe switch off your phone your mobile set your mobile set won ni switch off elomi tun wa lagidi de bi wi pe ko ni switch off e wa asoko ti an kirun lowo ti imamu se awon n to tun fi se ringtone ni yin o ba ni o le ja ilo omo wura abaru na so ninu mo sala si o le je barista my way to london ko se wu rara ni o ba to bere lasiti ninu orun mo sala si allah akbar e da pon je ka beru olohun nitori kirun wa o le ba je atewo gba gege bi nti won fi wole ti awon doctor alibisi fi wole lana pe awalu ma yuhasabu bi la abudu yawm alqiyama as-salat in to lohun o koko yewu ti eru ba wole to sile to olohun ba lo bayi lojo gbe ni alqiyama o na ni as-salat e gbe file irun re sibi ti an ba ti yewo idha salati salat salati al-amal kulluha ti gbogbo ti se ti mun ba ti da ti atato ti yo dun to si jatewo gba gbogbo se yo o suma kenyo o bayo na olorun why is a fasadat salat wa fasadati eyin eyan wa idha fasadati ti run wa ba laaye to ba ku die ka to wa ba to ba baje ti o da tata o to ti yo odun ti o da ta ko le latewo gba to se ti won na bi an ba fun olosan osan asiko ramadan la wa e won wa fun olosan pe fi sinu o wa o bu osan meji bayi lo ba ri ko ti pin yin o ti pe yin la e dakun se le mu bo se junu ni o se junu be ti o ba da be ni o se junu ba popo so nitori na e je ka kirun wa ka si ki daada so olohun gbogbo eyi ta ba se ninu ibada mo sa se latewo gba olohun ko ran wa lowo lati le ki irun ti o da ti o si jatewo gba olohun mo sa se fun wa olajo kan so olohun amen ayalla adupe ni odo olohun ba adupe lodo doctor ato kabo ni le ke o anabi muhammad sallallahu alaihi wasallam jama muslimi eyan ru olohun eya ja lo re tun ra wa se okokolokokono mo mo nu e je ka lo re wa wo la se fe mo kirun wa pelu beru olohun matters arising ni wi pe muslimi gboro mo ologboro mo tele bi se n kirun awon aya qur'ani ti n ba ko mo tele eyin muslimi lo wa mo ituma fatia agenda setting eleyi je ninu oro ta nabi so fun aloni e je ko luka ku wa ka lo re mo tumo ta banke lati sin olohun so a tayo odun tin bo to ba ti mo tumo fatia ni odun ni yi to ti keto sidi te lo mo tumo fatia ko lo ke tumo tafsir fatia lodo awon afa to ba ti kirun lo to si alhamdulillahi rabbil alamin ko le mo ti tumo re arrahmanir rahim ko mo itumo re maliki yawmiddin ko mo itumo eleyi lo mo fi ba lo ni ba mu wi pe ni to ba ti le mo tele bo se kirun ninu iberu olohun ni
Olorun ko mo sa se ni rorun fa. Awon ti a wi atawon ti a gbo. Olorun se ni ibalejo bufa nje bu na le kiyama.